Ìwé kínní àwọn ọba orí kínní láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ kẹtàléláàádọ́ta. Dáfídì ọba sì di arúgbó, ọjọ́ rẹ̀ sì pọ̀. Wọ́n sì fi aṣọ bò ó lára, ṣùgbọ́n kò móoru. Àwọn ìránṣẹ́ rẹ̀ sì wí fún un pé, jẹ́ kí a wá ọmọbìnrin kan wúńdíá fún olúwa mi ọba, kí ó sì dúró níwájú ọba, kí ó sì ṣìkẹ̀ rẹ̀, kí ó sì dùbúlẹ̀ lé oókan àyà rẹ̀. Olúwa mi ọba yóò sì móoru. Wọ́n sì wá ọmọbìnrin arẹwà kan ká gbogbo agbègbè Israẹli. Wọ́n sì rí Abiṣagi ará Ṣunemu, wọ́n sì mú un tọ ọba wá. Ọkùnrin náà sì ṣe arẹwà gidigidi, ó sì ń ṣìkẹ̀ ọba, ó sì ń ṣe ìránṣẹ́ fún un, ṣùgbọ́n ọba kò sì mọ̀ ọ́n. Adonijah ọmọ Haggiti sì gbé ara rẹ̀ ga, wípé, èmi ni yóò jọba. Ó sì múra kẹ̀kẹ́ àti àwọn ẹlẹ́ṣin àti 50 ọkùnrin láti sáré níwájú rẹ̀. Bàbá rẹ̀ kò sì bà á nínú jẹ́ rí, pé, èéṣe tí ìwọ fi ṣe báyìí? Òun sì ṣe ènìyàn tí ó dára gidigidi. Ìyá rẹ̀ sì bí i lé Absalomu. Ó sì bá Joabu ọmọ Seruiah àti Abiatari àlùfáà gbèrò, wọ́n sì ń ran Adonijah lọ́wọ́. Ṣùgbọ́n Sadoku àlùfáà àti Benai ọmọ Jehoiada àti Natani wòlíì àti Ṣimei àti Rei àti àwọn ọkùnrin alágbára tí ń bẹ lọ́dọ̀ Dáfídì kò wà pẹ̀lú Adonijah. Adonijah sì pa àgùntàn àti màlúù àti ẹran ọ̀sìn tí ó sanra níbi òkúta Soheleti tí ń bẹ lẹ́bàá En-Rogeli. Ó sì pe gbogbo àwọn arákùnrin rẹ̀, àwọn ọmọ ọba àti gbogbo ọkùnrin Juda ìránṣẹ́ ọba. Ṣùgbọ́n Natani àlùfáà àti Benai àti àwọn ọkùnrin alágbára àti Solomoni arákùnrin rẹ̀ ni kò pè. Natani sì wí fún Batṣeba ìyá Solomoni pé, ìwọ kò gbọ́ pé Adonijah ọmọ Haggiti jọba, Dáfídì olúwa wa kò sì mọ̀. Nítorí náà wá nísinsìnyí, èmi bẹ̀ ọ́, èmi ó sì fún ọ ní ìmọ̀, kí ìwọ kí ó lè gba ẹ̀mí rẹ̀ là àti ẹ̀mí Solomoni ọmọ rẹ. Lọ kí o sì tọ̀ Dáfídì ọba lọ, kí o sì wí fún un pé, ọba olúwa mi, ṣé ìwọ li ó búra fún ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin pé, nítòótọ́ Solomoni ọmọ rẹ ni yóò jọba lẹ́yìn mi, òun ni yóò sì jókòó lórí ìtẹ́ mi? Èéṣe tí Adonijah fi jọba? Kíyèsi, bí ìwọ ti ń bá a sọ̀rọ̀ lọ́wọ́, èmi ó sì tẹ̀lé ọ, èmi ó sì wá ìkún ọ̀rọ̀ rẹ. Batṣeba sì tọ̀ ọba lọ ní ìyẹ̀wù, ọba sì gbọ́ gidigidi. Abiṣagi ará Ṣunemu sì ń ṣe ìránṣẹ́ fún ọba. Batṣeba sì tẹríba, ó sì wólẹ̀ fún ọba. Ọba sì wí pé, kí ni ìwọ ń fẹ́? Òun sì wí fún un pé, olúwa mi, ìwọ fi Olúwa Ọlọ́run rẹ búra fún ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin pé, nítòótọ́ Solomoni ọmọ rẹ yóò jọba lẹ́yìn mi, òun ó sì jókòó lórí ìtẹ́ mi. Sáà wò nísinsìnyí, Adonijah jọba, ìwọ olúwa mi ọba kò sì mọ̀. Ó sì pa màlúù àti ẹran tí ó lé ọ̀rá àti àgùntàn lé ọ̀pọ̀lọpọ̀. Ó sì pe gbogbo àwọn ọmọ ọba àti Abiatari àlùfáà àti Joabu balógun, ṣùgbọ́n Solomoni ìránṣẹ́ rẹ̀ ni kò pè. Àti ìwọ olúwa mi ọba, ojú gbogbo Israẹli ń bẹ lára rẹ̀. Kí ìwọ kí ó sọ fún wọn, ta ni yóò jókòó lórí ìtẹ́ olúwa mi ọba lẹ́yìn rẹ̀. Yóò sì ṣe, nígbà tí olúwa mi ọba bá sùn pẹ̀lú àwọn bàbá rẹ̀, a ó sì ka èmi àti Solomoni ọmọ mi sí ẹlẹ́ṣẹ̀. Sì wò, bí ó sì ti ń bá ọba sọ̀rọ̀ lọ́wọ́, Natani wòlíì sì wọlé. Wọ́n sì sọ fún ọba pé, wò ó, Natani wòlíì. Nígbà tí ó sì wá síwájú ọba, ó wólẹ̀, ó sì dojúbolẹ̀. Natani sì wí pé, olúwa mi ọba, ìwọ há wí pé Adonijah ni yóò jọba lẹ́yìn mi, àti pé òun ó sì jókòó lórí ìtẹ́ mi bí? Nítorí ó sọ̀kalẹ̀ lọ lónìí, ó sì pa màlúù àti ẹran ọlọ́ràá àti àgùntàn lé ọ̀pọ̀lọpọ̀. Ó sì pe gbogbo àwọn ọmọ ọba àti àwọn balógun àti Abiatari àlùfáà. Sì wò, wọ́n ń jẹ, wọ́n sì ń mu níwájú rẹ̀. Wọ́n sì ń wí pé, kí Adonijah ọba kí ó pẹ́. Ṣùgbọ́n èmi ránṣẹ́ rẹ̀ àti Sadoku àlùfáà àti Benani ọmọ Jehoiada àti Solomoni ìránṣẹ́ rẹ̀ ni kò pè. Nǹkan yìí ti ọ̀dọ̀ olúwa mi ọba wá bí? Ìwọ kò sì fi ẹni tí yóò jókòó lórí ìtẹ́ olúwa mi ọba lẹ́yìn rẹ̀ hàn ìránṣẹ́ rẹ̀. Dáfídì ọba sì dáhùn, ó sì wí pé, ẹ pe Batṣeba fún mi. Òun sì wá síwájú ọba, ó sì dúró níwájú ọba. Ọba sì búra, ó sì wí pé, bí olúwa ti wà, ẹni tí ó ti ra ọkàn mi padà kúrò nínú gbogbo ìṣẹ́, gẹ́gẹ́ bí mo ti fi Olúwa Ọlọ́run Israẹli búra fún ọ, wí pé, nítòótọ́ Solomoni ọmọ rẹ yóò jọba lẹ́yìn mi, òun ó sì jókòó lórí ìtẹ́ mi ní ipò mi, bẹ́ẹ̀ ni èmi ó ṣe lónìí yìí dandan.
Baṣeba sì foríbalẹ̀, ó sì bọ̀wọ̀ fún ọba, ó sì wí pé, kí olúwa mi Dáfídì ọba kí ó pẹ́ títí láé. Dáfídì ọba wí pé, ẹ pe Sádókù àlùfáà fún mi, àti Nátánì wòlíì, àti Benai ọmọ Jehoiada. Wọ́n sì wá síwájú ọba. Ọba sì wí fún un pé, ẹ mú àwọn ìránṣẹ́ olúwa yín, kí ẹ sì mú kí Sólómọ́nì ọmọ mi kí ó gun ìbákà mi, kí ẹ sì mú sọ̀kalẹ̀ wá sí Gihoni. Kí ẹ sì jẹ́ kí Sádókù àlùfáà àti Nátánì wòlíì fi òróró yàn án níbẹ̀ lé ọba lórí Ísírẹ́lì, kí ẹ sì fún un fèrè, kí ẹ sì wí pé, kí Sólómọ́nì ọba kí ó pẹ́. Kí ẹ sì gòkè tọ̀ ọ́ lẹ́yìn, kí ó sì wá, kí ó sì jókòó lórí ìtẹ́ mi, òun ó sì jọba ní ipò mi, èmi sì pa á láṣẹ láti jẹ́ olórí Ísírẹ́lì àti Júdà. Benai ọmọ Jehoiada sì dá ọba lóhùn, ó sì wí pé, àmín, Olúwa Ọlọ́run ọba olúwa mi wí bẹ́ẹ̀ pẹ̀lú. Bí Olúwa ti wà pẹ̀lú olúwa mi ọba, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kí ó wà pẹ̀lú Sólómọ́nì, kí ó sì ṣe ìtẹ́ rẹ̀ kí ó pọ̀ ju ìtẹ́ olúwa mi Dáfídì ọba lọ. Sádókù àlùfáà àti Nátánì wòlíì àti Benai ọmọ Jehoiada àti àwọn ará Kérétì àti Pélétì sì sọ̀kalẹ̀, wọ́n sì mú kí Sólómọ́nì kí ó gun ìbákà Dáfídì ọba, wọ́n sì mú un wá sí Gihoni. Sádókù àlùfáà sì mú ìwo òróró láti inú àgọ́, ó sì dà á sí Sólómọ́nì lórí, wọ́n sì fún un fèrè. Gbogbo ènìyàn sì wí pé, kí Sólómọ́nì ọba kí ó pẹ́. Gbogbo ènìyàn sì gòkè tọ̀ ọ́ lẹ́yìn, àwọn ènìyàn sì fún ìpè, wọ́n sì yọ ayọ̀ ńláńlá tó bẹ́ẹ̀ tí ilẹ̀ mì fún ìró wọn. Àti Adonijah àti gbogbo àwọn tí ó pè sọ́dọ̀ rẹ̀ sì gbọ́. Nígbà tí wọ́n jẹun tán, Joabu sì gbọ́ ìró ìpè, ó sì wí pé, èrèdí ariwo ìlù tí ń rọ́ kẹ̀kẹ́ yìí. Bí ó sì ti ń sọ lọ́wọ́, kíyèsi, Jónátánì ọmọ Abiatari àlùfáà dé. Adonijah sì wí fún un pé, máa wólẹ̀, nítorí pé alágbára ọkùnrin ni ìwọ àti ẹni tí ń mú ìyìn rere wá. Jónátánì sì dáhùn, ó sì wí fún Adonijah pé, lóòótọ́ ni olúwa mi Dáfídì ọba fi Sólómọ́nì jọba. Ọba sì ti rán Sádókù àlùfáà àti Nátánì wòlíì àti Benai ọmọ Jehoiada àti àwọn ará Kérétì àti Pélétì pẹ̀lú rẹ̀, wọ́n sì ti mú un kí ó gun ìbákà ọba. Sádókù àlùfáà àti Nátánì wòlíì sì ti fi òróró yàn án lé ọba ní Gihoni, wọ́n sì fi ayọ̀ gòkè láti ibẹ̀ wá, tó bẹ́ẹ̀ tí ìlú sì ń hó. Èyí ni ariwo tí ẹ ti gbọ́. Sólómọ́nì sì jókòó lórí ìtẹ́ ìjọba pẹ̀lú. Àwọn ìránṣẹ́ ọba sì wá láti súre fún olúwa wa. Dáfídì ọba pé kí Ọlọ́run kí ó mú orúkọ Sólómọ́nì kí ó sàn ju orúkọ rẹ̀ lọ, kí ó sì ṣe ìtẹ́ rẹ̀ kí ó pọ̀ ju ìtẹ́ rẹ̀ lọ. Ọba sì gbàdúrà lórí àkéte. Ọba sì wí báyìí pẹ̀lú olùbùkún lé Olúwa, Ọlọ́run Ísírẹ́lì, tí ó fún mi ní ẹnìkan tí ó jókòó lórí ìtẹ́ mi lónìí, ojú mi sì rí i. Gbogbo àwọn tí a pè tí wọ́n wà ní ọ̀dọ̀ Adonijah sì bẹ̀rù, wọ́n sì dìde, wọ́n sì lọ olúkúlùkù sí ọ̀nà rẹ̀. Adonijah sì bẹ̀rù Sólómọ́nì, ó sì dìde, ó sì lọ, ó sì di ìwo pẹpẹ mú. Wọ́n sì wí fún Sólómọ́nì pé, wò ó, Adonijah bẹ̀rù. Sólómọ́nì ọba sì kíyèsi, ó di ìwo pẹpẹ mú, ó ń wí pé, kí Sólómọ́nì ọba kí ó búra fún mi lónìí pé òun kì yóò fi idà pa ìránṣẹ́ rẹ̀. Sólómọ́nì sì wí pé, bí ó bá jẹ́ fi ara rẹ̀ sí ọ̀wọ̀, irun orí rẹ̀ kan kì yóò bọ́ sílẹ̀, ṣùgbọ́n bí a bá rí búburú lọ́wọ́ rẹ̀, òun ó kú. Sólómọ́nì ọba sì ránṣẹ́, wọ́n mú un sọ̀kalẹ̀ lórí pẹpẹ, òun sì wá, ó sì foríbalẹ̀ fún Sólómọ́nì ọba. Sólómọ́nì sì wí pé, máa lọ ilé rẹ̀.